Nti a fe bara wa so ohun na ni awon kokoro imo koko a fe ka lo mo pe ninu awon nkan to se pe ni olohun oba leke ola ohun nikan lo dara e salesa pelu e olohun oba nikan lo sara e lesa pelu nkan na kini nkan na ohun na ni imo koko imo in to pamo toju awo e toju awo eyan oto oju olohun oba to fun di eleyi ko si eni kokan to mo koko in to ti lo ni ninu awon koko to ti re koja ni abi nkan koko to se pe ni o nbe ni akoko ta wa yi abi nkan koko ti o pada sele lojo waju ko si eyan kokan to mo ayafi olohun oba nikan soso sugbon olohun oba nigba mi o ma noju apa kan ninu awon eru re to koko yi to ba mu ninu awon koko re to ju gbogbo aye oto olohun oba ma nse kini o ma noju apa kan ninu awon eru re to won to awon nkan won yi awon nkan koko yi gege bi olohun oba ba leke ola bo se noju anabi wa muhammad eke olohun ati olohun ko ma ba bo se noju eto apa kan ninu awon itan awon anabi olohun o noju eto awon itan apa kan ninu awon anabi olohun to se pe ni won ti siwaju anabi wa muhammad anabi o si ba won ko ba won laye sugbon olohun ba noju anabi to awon koko awon nkan to ti le koja yi olohun noju anabi wa muhammad to bakan na olohun ba o noju anabi to awon nkan ti o pada sele lojo waju gege bi awon ami pe ijo gbejale kiyama ti sumo ati awon to tu yato si eleyi ninu awon nkan la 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 ti o pada sele lojo waju olohun ba se kini o noju anabi wa muhammad to olohun ba ba le ki ola o so na alquran bayi wipe ohun ni ohun ti ohun ni mo nipa koko ohun o si na oju eni kokan to ohun o se afin on koko fun iyan kokan ayafi awon ti ohun ba yenu si ninu awon ojise ohun awon to ohun ba yenu si ninu awon ojise ohun yi ohun ma daabobo won lati waju ateyin pelu awon malaika koko to ohun ba ti noju awon ajise yen to a je ki awon malaika ma so awon ojise na lati waju ati leyin debi pe awon alejoyun ton ji koko gbo eti won ni se kini ko ni to ki lohun fi se leyi ki a le mo pe kini gbogbo awon ojise olohun won yi won ti se kini won jise tolohun ba ran won ojise tolohun ba ran won gbogbo e lo se kini lo jise olohun ba ba le ki olaba kan na o ti se kini o wo ka gbogbo nkan gbogbo won pa ko olohun mo do imu e kari kini gbogbo nkan pata awa fe ka lo mo pe awon kokoro ikoko kokoro imo koko marun na ni ni kokoro imo koko to se pe ni o je oga awon koko to je oga to se ni kokore marun na ni marun yin si ni olohun baba leke ola nikan lo mo awon koko won yen ohun nikan lo ni mo lo sara elesa pelu imo awon koko yen o si ka imo e kuro nle fun gbogbo e dabapata gbogbo e dabapata olohun na oju won to kini imo awon koko marun ta fe ka yi akoko ko se ni kokan to mojo ti jo gbinjale kiyama o didi ijowo ni je gbe ni kiyama ko si eyan kokan to mo ayafi olohun oba leke ola ati ojo to nro bojo ojo to nro ko si eyan kokan to nro ojo yi bi ko se olohun oba ko si eyan kokan to mo akoko ti ojo ma ro bi kin se olohun oba nikan ibi ti ojo ti ma ro odi won ojo to ma ro gbogbo awon nkan won yi ko si eyan kokan to mo ayafi olohun baba leke ola ko si eyan kokan to mo ntin be na awon ninu apoluke awon obirin to wa ninu oyun ni imo to kun ta fo si wewe ni imo to pepepere ko si eyan kokan to mo ayafi olohun baba leke ola to pe ohun lo se kini ohun na lo da sibe ohun lo mo bi ako ni bi abo ni ije imu e ohun lo mo igba ti o lo laye ohun lo mo ise ti o se ohun lo mo biya olorire ni o je ni abida keji e olohun oba ohun nikan lo mo gbogbo awon mo ta ka yi ko si eyan kokan to mo nti e gbogbo emi o ri lola daada ni o ri ni ababuru ko si eyan kokan to mo nti eyan kokan se kini ti o ri lola ninu daada ni abida keji ko si eyan kokan to mo abi pe ije imu die ni o ri ni abi ije imu pupo ni o ri ni
ko si eyan kokan ti o mo gbogbo nti emi kokan se kini abi eyan kokan se kini ti o ri lola olohun oba nikan lo mo ko si eyan kokan to mo ile ti ohun o ku si ile ti iku ti ma de wa baun ko si eyan kokan to se kini to mo aye na ti kini iku ti ma de wa baun abi igbawo gan ti eni ojo ori ohun o pari igbawo lohun o jade laye ko si eyan kokan to mo nkan ta wi won yi aya fi olohun oba nikan soso ohun nikan lo mo e wa ri gbogbo nkan ti awon dokita ton so abi awon ton ma nje awon aworawo awon ton study oju somo ton study e gbogbo awon nkan won yi tawon ara bi won yi nso ninu awon nkan to se pe ni ko isele ti o ti isele to je pe ni kini abo ti isele de ni gege bi lapejuwe in to wa nu apolu ki awon obirin ye bi kon ma so pe bi akoni ababo ni abi mimo ibi ti ategun nfe si bola tegun ma fe lo bola tegun ma fe si tabi re si so kale ojo pe bi ojo ma ro lola abi ojo ma ro lotun la ton ma nso kale abi bia e osan ma doru abi ki orudo san bo to ma nsele so ran ati osupa gbogbo awon nkan woyi parapata won gbe lori abadidani won bi lori abani ko n se lori imo to je imo amodaju pombele pe o wa je amodaju ko n se lori imo amodaju bi ko se be kini ori abadida lo wa o se se ko correct o de se se ko se ko ki mistake wa nbe ngba mi o ko daju o ma wu ngba mi ti o ni ri be to se pe ni asise ma wa nbi ntan se to je pe won so bayi ko si ni se kini ni ri be so o se se ko correct o de se se ko ma correct e wa ri imo gbogbo awon nkan ta ka won yi ati n to tu yato si to je imo tolohun nipa gbogbo awon nkan ta ka won yi imo tolohun nipa e imo amodaju ni imo to kari gbogbo nkan to se pe ni o ma ba mu ni bolohun ba se mo yen na ni o se se kini ni o se ri ko si abadida nbe ko si si mistake kokan nbe bolo won ba se mo yen imo amodaju ni ti o ni mistake nu abi pe kini abadida olohun ba oba leke olosun na ko ba wi pe te bi jojo lohun ohun olohun ba odo ohun ni imo ojo ikeyin wa ijo oni je gbeje ki amo to ma to olohun ba ni imo e odo olohun lo wa ohun olohun ba lohun si nso ojo kale ohun lohun ra ojo fun yin bakan na ohun olohun ba ni ohun mo gbogbo to wa nu gbogbo apo oluke bakan na ko si emi kan to mo nti o sele sohun lola tabi n to hun ri lola ko si emi kokan to mo emi kokan bakan na ko si mo nkan kan pe n pa pe ile bayi ni ohun ku si dajudaju olohun ba te ri yen o ohun ni oba to ni imo amotan ohun ze si ni oba ti o fun ni ni iro gbogbo nti a ba se nise fun di eleyi gbogbo awon nkan ta ka won yi ko si eyan kokan to mo ayafi olohun oba nikan soso.